Thank you.
fica tudo em telonia. É o Red Bull. É o Red Bull. Olha o Tala Bussei de Aburada. O Juayo, o Juayo no Suyo. O Juayo, o Juayo no Suyo. O Juayo, show no Juayo. O Juayo, show no Juaria. O Juaria, da Bolsonaro de Oba Ori. Thank you.
Ó, tá ali. Ela já não tô a ver essa de. Boba, mamãe. Ela já meriam, ela tá no banho de lenho. Ele vai ter sido a chapa lá para lá. Quando você tá sendo vidado de fome, vai lá para lá. É muito bom a fiar na mão, mas se for. Mudar ela, mamãe. A joca. Alors aba shola la mi gugu to se le ni ni lo wa ni lo na ni le ku ba le o la la fi ara o su ba bo mo pe la pa le le ni mi du su o tori ko ma ri ri ma la ba ka ni o da se pe le pe la yi lo la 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 ku ata ila bi la ni aju.
Rafael. Know that the Gentile is going to be very, very smart. They're going to be very fast with it. We seek the prophet protection of Allah against the apostle Shaitan. In the name of Allah, the benefits of the merciful. All praises is due to Allah subhanahu wa ta'ala, the God of the world. May the peace and blessings of Allah be upon the noble prophet Muhammad, the entire Muslims to the day of resurrection. Dear brothers and sisters in Islam, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Yaru barika, yaru, yaru mwewe, ah,
Mama yi mama dada ni won de bi awon mo alalubarika mama iwa yi ati iwa te tegbe sinu awon omo yin le ri esi eyi mama iwa yi o baje laaro ko baje ni yaleta ko baje losan ko baje ni role ko baje lale iwa yi o ni baje lai lai abidin biodun sadiq e ma bo lero Miriam Adegote Ashabi Ade ya Sodiki e ma bo a fe ki mama pe pupo ju lori idu a fe ke wa legbe won ti a fi gege e ma bo Abidi Anti Yetunde Wumi e fine Anti Yetunde e ba wa pati Ashabi Bola Papa Yes, Odigi da A fe keke ki o Yes, ati Ashabi e ma bo le ro Mami fe keke, iro e ma bo
Thank you.
But Akamaru, Atakim, AK, Awoma Mama, one in special presentation. Thank you.
Thank you.
I'm sorry.
Agora vamos roubar o povo.
ẹsẹ arúgbálẹ̀mọ̀ ọlọ́run fún orí iye tí màá mi ṣe lónìí ọmọ ẹ̀gbọ́n àwájọ àmọ̀kẹ́ òun lèmi tó jẹ́ ìyá olórí okùnrin tó ń jẹ́ ọmọ akéwúgbẹrú onídùúdù púpọ̀ fún nígbà tí ọmọ wáyé wọ́n sì ṣe ATS lónìí alhamdulillah rabbil alamin bí ọlọ́run jẹ́ kí olóòrìn wáyé mo wá bí ọlọ́run fún màá mi ọ̀pọ̀lọpọ̀ ọdún ọkùnjọ oṣù láyé o kí nǹkan má ṣe wá bí àwọn ọkọ ni wọn pẹ́ kẹ́ni wọn gùn gbogbo ilé àfọlábí gbogbo ilé àti ọgbẹrú nílé bàbá nílé ìyá náà ni àwọn kí màá mi ń lọ kú oríire oríire wọn pọ̀ gan tayọ nígbà ọgbọ expect wọn yìí lọ mú kí àyájọ wa àṣàbí àyájọ wa mariam ọmọ ìyá gbọgbọn gbogbo ìlú ìrìn olóòtú gbogbo lórí àṣeyọrí ìtòní àti gbogbo tí ń jẹ ọmọ màá mi débi tí ó dé mo bẹ ọlọ́run fún wọn ẹni tó mọ̀ lábẹ́ ọmọ akọni àṣírò ọmọ náà in fact tí ẹ bá tú inú mi ẹ lè kọ ẹsẹ̀ níbẹ̀ bí wọn bá jẹ sí inú mi lónìí kò ní kọsẹ̀ gbogbo ládùúgbà gbogbo ọtá lọ́sí ìgbà yìí já pé ìwé ti yẹ wa láàbò láfíà nǹkan mọ́ṣẹ́ láfíà wa kẹ́ni wá gùn káwọn náà rí lè ṣe fún àwọn ìyá wa ohun náà rí lè ṣe fún àwọn náà olú ọkùn ṣe bẹ́ẹ̀ olú ọkùn gbà bẹ́ẹ̀ wọ́n ra àwọn ọlọ́run wọn ra kún wọta ilẹ̀ ọdún láàyè alẹ́lẹ́ sí i wọ́n ti bẹ́ẹ̀ mọ̀ ṣẹ́jú púpọ̀ ìdúpẹ́ o ìdúpẹ́ o ìdúpẹ́ o ìdúpẹ́ o.
Sorry.